ó tún ti dé o Akébínú sọ pé àṣà ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́. Akébínú sọ pé wọ́n gbọ́. ọmọdé ọ̀làhùn bàbá ẹ̀ ní kọ́ pé ó yá mo rí bá akọ́dá ayé ìbá ṣẹ̀dá ọba mi Elédùmarè ọba tẹ́ni ọlálẹ́gẹ́lẹ́gẹ́ forí ságbéjì omi àjàlá mọ̀rímọ̀rí olórí alámọ̀ tó mọ̀ọ̀yàn. àní mo rí bá o èmi rí bá àwọn akọ ajá abojú mẹ́rìndínlógún àtòríjàpá àtẹ̀dọ̀jọ kan àti ìròhùn rójẹ̀fọ́ ọ̀gàlàntà olóòsàárì màfíà ajáyé òyẹmí. àní ọmọ ẹ̀gbẹ́ tí o ọmọ asọyẹ́sọ̀rù òní ni ó kìrán lé bàbá wọn gbé bí yín lọ́mọ ọya ẹ̀ máa gbọ́ Akébínú sọgbẹ́ ní wíjọ́ àbọ̀wọ̀ ọjà lálábẹ́ tukú lálẹ́dẹ̀. ìgbẹ́ tí o ọmọ asọyẹ́sọ̀rù yọ̀yọ̀ tó ti lé ìgbárò wá Adérẹ̀mí ọmọ ẹkùn lórí òkè ìjì ẹlẹ́yọ̀ ọmọ ẹ̀yọ̀ ọmọ arọ́kọ ní ẹ̀mí nínú ilé ìran bàbá tẹ̀yìn ìjì ẹlẹ́yọ̀ ọmọ ẹ̀yọ̀ àlòlùmọ́wọ́ olóbì lọ́dàn owó ìyá mi ó gbogbo ó fẹ́lẹ́ mi ìjì olóbì wọn aṣọ olóbì máa sọ mọ́ ẹlẹ́mi lónìí owó rẹ owó ìdíléje owó ìdí mẹ́rìndínlógún yọ̀yọ̀njí mo kúndùn ní mọ̀pọ̀ jẹ́ mo sọ ẹtẹ́ kí n tó so oru mèsì ọ̀mí padà lẹ́sí òkè kan bẹ nígbẹ́tì ìyá mọ̀pọ̀ ní olórí gbogbo wọn ọmọ afẹ́fẹ́ tí ń so. wọn níjà lẹ́yọ̀ ọmọ ọlẹ́yẹ máa gbọ́ abíọ́lẹ́yọ̀ ò ní jọyọ̀ abíọ́lẹ́yọ̀ ìgbà tí ìwọ ń jọyọ̀ ilẹ̀ bá ń yọ̀ ló bá bínú ló bá fa ẹ̀dọ̀ ọba yọ alógonígin ọmọ apàkókò dáná ẹgbẹ́ adìgbẹ́gbẹ́ ẹran ìgbẹ́tì sọwọ́ wọn ni ọmọ ọlọ́yẹ̀mọyìn ọmọ bòkè kí o tó bọná ọmọ àjàlójò ewúrẹ́ tó yọ̀yọ̀yọ̀ ọ̀làlẹ́ ìgbẹ́tì wá èyí tó ga yọ̀yọ̀yọ̀ ó ń bẹ lọ́jà àpòmọ̀ láyé ń bí èyí tó ń yán ẹṣin lójú ẹṣin ò gbọ́dọ̀ jẹ ọmọ asọyẹ́sọ̀rù ìyá fún mi ní gèlè àṣà bàbá fún mi ní jègé wọn lọ èèwò sí Adédoyin ìjó ṣeéjó màá mú ẹgbàá wòran lẹ́nu odi ìjó ṣeéjó wọn gbẹgbàá mi nílé ìgbẹ́. ọ̀kẹ́ ń bẹ níbẹ̀ wọn àjèwówó òkè kìbáròwu kódélógún ọdún òkè ìbáròwu kódélọ́gbọ̀n oṣù ẹ má jókè òròwu Adérẹ̀mí. orin kókó ogi èèrà gbéra ńlẹ̀ ìpàdé tó ń dògìyàn kò sí bí ó dàbí ilé lẹ́yẹ ń ké ilé koko la gbé ń fọ̀n láwùjọ àwọn ẹyẹ èmi ti lọ́lúwa mo ti lérò lẹ́yìn o bínúbínú orí ẹ má wulẹ̀ bínú mọ́ àní bínúbínú orí ẹ má wulẹ̀ jàǹpátá Akébínú sọgbọ́n akọrin bàbá àwọn èdè lọ́nbọ́ àbọ̀wọ̀ ọjà lálá ní tukú lálẹ́ èdè mo ti dàbẹ́fẹ́lẹ́ tó ń gbégi níbi títí ń soje àní mo ti dàgbọ̀mọ̀ àti ń pe múgò níwèé.